bá ń darí. Kí òbí náà. Ó ti jáde darí. Kò mọ̀ tó ń lọ sí. Ẹ̀fẹ̀ tí yẹn bá mọ̀ kí láti ọ̀pá ṣe é ṣe. Wọ́n tí yóò bá mọ̀ tó bá ń ṣe kí ṣe kí. Wọ́n tó bá wà mọ́ ẹ̀kọ́ sí. Tó sì máa dẹ̀. Àlọ́dẹ̀ jìbí lọ yá sí. Nítorí ìpè mi fàánù gbà. Ṣàánú ẹ̀. Olùdarí jì mí. Ó sì ṣí Ọlọ́run. Don't show them. Don't show them. Wow, my parents are doing that. You know, my parents are doing that. Wow, it's from any. My parents are wow, on. Like this is Yeah. Akalu ana man saluda kama. Yeah. Ikela. Alọ́rọ̀ àwọn tí ó bá mi jíjẹ́ pàtí mi ní máa pariwo. Bẹ̀rẹ̀ ni wọ́n sí mi ẹ̀ṣẹ̀ mi ẹ̀. Ṣẹ́gun lónìí o. Ọlọ́ máa pààrọ̀ ayé lọ́la máa nínú. Orí ẹ̀ lábẹ̀rẹ̀ kí wọ́n lábẹ̀rẹ̀. Wọ́ ẹsẹ̀ tó lẹ̀ nínú omi firu omi náà sókè. Wọ́ yóò ṣiṣẹ́ kọ̀kọ́ kí wọ́n sì mú nínú omi yìí díẹ̀ yóò fi bá ojú wọn ìránṣẹ́ tẹ̀mí. Wọ́ ẹgbẹ́ mi náà ẹgbẹ́ lọ sí ìta gbangba wọ́ ẹ fi mú ọ̀nà ẹ̀nà tó wá ilẹ̀ yìí wá igun mẹ́rẹ̀ẹ̀rin wọ́ ẹ fi omi náà wọ́ iṣẹ́. Ayé jalo rẹ mọ́ mọ́ sáré kadu ajá dáadáa. Mo sọ àsọtẹ́lẹ̀ fún ọtún pọ̀. Àdúrà rẹ gbà. Àdúrà rẹ gbà. Òtún ní dènà wọ́n. Àárọ̀ rẹ, ọ̀sán rẹ, alẹ́ rẹ kò ní di ọ́ níyà. Ìdààmú ẹkún ìpayín gẹ́gẹ́ kò jẹ́ tiẹ̀ mọ́. Wọ́n tó ń wá ọmọ lónìí mo pàṣẹ àṣẹ ìṣínú àṣẹ ìlóyún kó gbà nínú rẹ̀. Wọ́n tó bẹ́lọ̀ fún ọkọ rere orí rẹ̀ kó gba rere. Adé ọ̀tún ọkọ rere tí mú ní inú èèyàn dùn lọ́jọ́ ogbó olùkóyọ̀ rẹ̀ fún. Àwọn tó ti rù ọpin kán rí ọkàn wá bọ̀ dúpẹ́. Àwọn tó lò ní láyà sínú ilé lójú wọn kó láyà. Àwọn tó lò ní lọ́kọ rere lójú wọn kó lọ́kọ. Gbogbo kò ṣeé ṣe kó ní ṣíṣe. Wọ́n tó wáwé ìgbẹ́lú ó yá kó bọ́ sí. Kó bọ́ sí. Kó bá dẹ̀ bọ́ sí Olúwa ní kó mọ́ pẹ́ wá. Mo pàṣẹ ẹ̀mí tó fi dúpẹ́ kó bà ní ọ. Wọ́n tó ń fẹ́ citizenship ó yá kó gbà. Wọ́n tó lẹ́ ń bá sí láì lóye ìgbà. Ó jẹ́ pé nóò náà sọ fún ọ. Báyìí lọ sí kó gba yẹ́sì. Ọ̀nà kó là. Mo ń bọ̀ káyọ̀ ní ìkànnì ọ̀dà máa sàlẹ̀ rẹ̀. Bọ́tẹ̀ mi. Mo pàṣẹ ilẹ̀kùn àánú tí ò sí fún ọ̀rẹ́ rí kó sí fún ọ. Ó ní rí kú ọmọ. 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 Jésù Olúwa wa. You are all over the world, that will bless you. Amen. Amen. Gbọ́ ní pé o dá ọrẹ. San ní pé o dá ọrẹ. Bẹ́ẹ̀ ní pé o dá ọrẹ. O san sí Access Bank tèmi gangan. Bẹ́ẹ̀ ni 0020 582322 Access Bank. Oyèdọ̀tun John ló máa bá ń bẹ̀. Dá ọrẹ.